Bismillahirrahmanirrahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Eléyìí ni àlàyé tírà Umdatul Ahkam Hadith 73 àti 74 tó ṣe dédé 5 Dhul-Hijjah 1441 Hijra tó ṣe dédé 26 July 2020. Kó tó di pa lọ síbi hadithi tòní, wọ́n fàsìkò yìí rán wa létí pé ká má gbàgbé àwẹ̀ ìjọ́ mẹ́sàn-án àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah tá a wà yìí. Òní ló dijọ́ karùn-ún, ká gbìyànjú àti gbà á, Ọlọ́run Ọba kó gbà ní ìbádà fún wa. Bákan náà, ká má gbàgbé àti ṣe tasbihu tí Ànábì ní ká máa ṣe, Subhanallah, walhamdulillah, wala ilaha illallah, wallahu akbar. Ọlọ́run kó gbà ní ìjọsìn fún wa. Hadith 73 ó lọ nípa pé kí ló jẹ́ kéèyàn ṣe ẹni tí ń kírun lọ́wọ́, bóyá ó wáyàn lọlé, ó wá ń kírun lọ́wọ́, lóńtọ̀hún wá sọ fún pé níbi tá a máa ń kọjú sí qiblas, níbi tá a máa ń kọjú sí kírun kọ́ ló kọjú sí òun. Irú ẹni báyìí ṣé kó járun rẹ̀ kó tún bẹ̀rẹ̀ ni àbí kí ni kó ṣe? عن عبد الله بن عمر رضي الله عنهما قال: بينما الناس بقباء في صلاة الصبح إذ جاءهم آت فقال: إن النبي صلى الله عليه وسلم قد أنزل عليه الليلة قرآن، وقد أمر أن يستقبل الكعبة فاستقبلوها أو فاستقبلوها، وكانت وجوههم إلى الشام فاستداروا إلى الكعبة. رواه البخاري ومسلم. Abdullahi bin Umar radiyallahu anhuma ó ní láàrin ìgbà táwọn èèyàn ń kírun ní Masjid Quba lọ́wọ́, wọ́n kírun àsùbá, lárákùnrin kan lẹ́nìkan wá bá wọn, ó ní Ànábì sallallahu alayhi wa sallam lóru òní wọ́n ti sọ áyà kan kalẹ̀ fún pé fawalli wajhaka shatral masjidil haram, pé Ọlọ́run ti ní kó máa kọjú sí Káàbà. Torí ìdí yìí wọ́n sì ti pa Ànábì láṣẹ pé kó kọjú sí Káàbà, ẹ̀yin náà ẹ kọjú sí Káàbà. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n ń kírun yìí, Ṣáàmù ni wọ́n kọjú sí tẹ́lẹ̀, yíyún Baitul Maqdis. Nígbà wọ́n gbọ́rọ̀ yìí, gbogbo wọn sì kọjú sí Káàbà ní ẹ̀kan náà. Àwọn àfáà ni àwọn ṣùráhù ṣàlàyé pé òru tẹ́nì yìí dákọ pé wọ́n sọ áyà yìí kalẹ̀, wọ́n ti sọ áyà yìí kalẹ̀ láti ẹ̀yìn Zuhuri ni. Àmọ́ ó ṣeé ṣe bóyá ńgbà tóun gbọ́nu ló fi sọ fáwọn tí wọ́n ń kírun àsùbá pé lóru òní o wọ́n ti sọ kalẹ̀, àbí kó ṣe pé n tó gbà lérò ni pé lánàá, wallahu a'lam. Tí ń túmọ̀ sí pé ẹni tí ń kírun lọ́wọ́ tó wá gbọ́, ẹni tí ń kírun lọ́wọ́ tó wá tí wọ́n sọ fún un pé níbi tá à ń kọjú sí kírun kọ́, ibi báyìí là ń kọjú sí, kò nídìí kó járun rẹ̀, yóò kàn kọjú síbẹ̀ náà ni immediately. Hadith 74 عن أنس بن سيرين قال: استقبلنا أنس رضي الله عنه حين قدم من الشام، فلقيناه بعين التمر، فرأيته يصلي على حمار ووجهه من ذا الجانب، يعني عن يسار القبلة، فقلت: رأيتك تصلي لغير القبلة. فقال: لولا أني رأيت رسول الله صلى الله عليه وسلم فعله ما فعلت. رواه البخاري ومسلم. Anas bin Sirin ó ní àwọn pàdé Anas bin Malik radiyallahu anhu nígbà tí ń bọ̀ wá láti Sham. Àwọn pàdé rẹ̀ níbi ààyè tí wọ́n ń pè ní Ain Tamr. Ààyè náà ó wà ní Gọ́ríbù Kúfà ní Iraq. Òun wá rí Anas tí ń kírun lérí kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ nígbà náà. Ó kọjú sí ibi tí ó kọjú sí nígbà tí fi ń kírun nígbà náà, ìran náfìlà lérí kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀. Ó jẹ́ apá àlàáfíà Káàbà, tí ń túmọ̀ sí pé kò kọjú sí Káàbà gàgà. Òun wá sọ pé kí ló dé tó fi jẹ́ pé kìí ṣe Káàbà ni ó kọjú sí tó fi ń kírun? Ó wá ní bí ìbá ṣe pé òun r'Ánábì tí ń ṣe bẹ́ẹ̀ ni, òun ò bá ti ṣe bẹ́ẹ̀, tí ń túmọ̀ sí pé òun r'Ánábì tí ń ṣe bẹ́ẹ̀ ni. A ti gbàlàyé eléyìí tẹ́lẹ̀ pẹ̀lú pé béèyàn bá ń wà nínú ọkọ̀ tó àsìkò tó fẹ́ yẹn náfìlà, ó lè yẹn náfìlà ibi tọ́kọ̀ bá sì kọjú sí, kò nídìí kó wulẹ̀ sọ̀kalẹ̀. Ó bá sì jẹ́ pé àwọn ẹni tó gun ẹṣin ni àbí ràkúnmí àbí kẹ́tẹ́kẹ́tẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
nínú tá a mú níbi hadithi tàkọ́kọ́ ni pé qibla ní awwalul hijrati kanat ila baytil maqdis thumma surifat ila al-Ka'ba. Ibi ìdájúkọ táńgbà tánábì dé Medina fún kan bí 16 months, riwaya mi ní 17 months ló fi ń dájúkọ Baytil Maqdis, ibẹ̀ ní dájúkọ kírun. Ó sì ń bẹ lọ́hùn pé àní Káàbà yìí ló wù ú kóhun dájúkọ. So lẹ́yìn ìgbà wọn Ọlọ́run fún un níyọ̀ǹda pé òkè àsìkò ti tó, Káàbà náà ni kó máa dájúkọ láti kírun. So àmọ́ nípìnlẹ̀ Baytil Maqdis ló ń dájúkọ, ibi táwọn ànábì yòókù náà tí wọ́n máa ń dájúkọ kírun. Bákan náà, Káàbà yìí inú tá a rí mọ́ bẹ̀ ni pé òun ní ibùdájúkọ àwọn mùsùlùmí nígbà tí wọ́n bá fẹ́ kírun, léyìí tó sì ṣe pé ó pọn dandan béèyàn bá fẹ́ kírun bẹ̀ ló gbọdọ̀ dájúkọ àfi tó bá nídìí. Inú ìdí ni pé bóyá ẹni tí ò bá mọ̀, bóyá ẹni tí ò bá mọ̀, gẹ́gẹ́ bí àpèjúwe tá a mú wá, ẹni tí ó wọlé èèyàn, bóyá òǹtọ̀hún òun fẹ́ kírun, òǹtọ̀hún jáde nígbà náà, àbóǹtọ̀hún náà kì í ṣe ni bóyá ẹni tí máa ń sábà kírun. So bóyá mùsùlùmí ni, Ọlọ́run kó má ṣe wá ní mùsùlùmí tí ì kírun, tó wá béèrè lọ́dọ̀ onílé ibo lẹ̀ máa ń kọjú sí, ó lóun èlò mọ́sálásí, nílé ńkọ́, ó lóun ìkí nílé náà. Irú ẹni báyìí ibi tó bá kọjú sí Ọlọ́run ó gbà torí pé kò mọ̀ ni. Bákan náà, ẹlẹ́ẹ̀kẹta, ààyè tí fi ń dáa jù, afdalul buqa'i huwa baytullah li'anna al-qiblata aqarrat alayhi ولا يقر هذا النبي صلى الله عليه وسلم وهذه الأمة المختارة إلا على أفضل الأشياء. So ààyè tí fi ń dáa jù òun ni Káàbà, ilé Ọlọ́run ọba tí ó jẹ́ kí gbogbo wa máa kọjú sí nígbà tá a bá fẹ́ kírun. Bákan náà, hadithi yìí jẹ́ kó yé wa pé jawazu naskhi fi sharia, ó tọ́ kí naskhu kó wà níbi sharia. Naskhu òun ni kí ìdájọ́ kan ti wà tẹ́lẹ̀ nípa pé ẹ máa ṣe nǹkan báyìí, kó tún wá yá kí ìdájọ́ mi wá pé òkè eléyìí ni kẹ́ ẹ ṣe. So kò sí ní tó burú ńbẹ̀. So although àwọn tí wọ́n máa ń sọ pé ó burú, inú tí wọ́n máa ń sọ ni pé wọ́n s'Ọlọ́run wá gbàgbé ni, kì í ṣe pé ń gbàgbé. So kódà ọtí, kì í ṣe pé ẹ̀kan náà lọ́lọ́run gbé ọtí wá pé ẹ má mutí, tó ń ṣe díẹ̀díẹ̀ ni, torí pé ó mọ àwọn tó ń dá. Ó mọ̀ pé àwọn èèyàn ní ẹlòmíì níbi tí ọtí tó ti máa ládé, tó bá ṣe pé nítorí rẹ̀ yìí òun ni ò fi ní gba ìsìláàmù, ó rẹ́dì pé òun lóun ò ṣe ìsìláàmù, àmọ́ tí òun ò lè filẹ̀. Ọlọ́run ò wá gbé ìdájọ́ rẹ̀ kúrò lẹ́ẹ̀kan náà, Ọlọ́run wá ní díẹ̀díẹ̀, ẹ máa mú gbà báyìí, ńgbà tó wá yá ló padà wá cancel rẹ̀. So hadith yìí jẹ́ kó yé wa pé naskhu ń bẹ, kí ìdájọ́ kan ti wà tẹ́lẹ̀ kí ìdájọ́ mi wá. Àlàyé pọ̀ nípa naskhu, kọ́dọ̀ tún láwọn tírà tó wà fún. So eléyìí jẹ́ kó yé wa pé kí ìdájọ́ kan ti wà tẹ́lẹ̀ kí ìdájọ́ mi wá kó parẹ́ nínú sharia, kò sí tó burú ńbẹ̀. Although ó láwọn kan tí naskhu tí è wọ̀, so tí è wà abrogated, inú rẹ̀ ni pé ìmọ̀ Ọlọ́run ọba lọ́kan, èyí òun àbí akhbaru àwọn kan tí Ọlọ́run àbánábì bá sọ fún wa pé nǹkan báyìí ó ṣẹlẹ̀ lọ́dún báyìí, àbí nǹkan báyìí ó ṣẹlẹ̀ lọ́dún, àwọn nǹkan àwọn naskhu kì í wọ̀ wọ́n. Bákan náà, inú tá a tún rí mú níbi hadithi yìí ni pé man istaqbala jihatan fi salat thumma tabayyana lahu al-khata'u athna'a as-salah istadara wa lam yaqta'ha wa ma mada min salatihi sahih. Ẹni tó bá kọjú síbi kan kírun tó padà wá hàn sí pé mistake lòun ṣe pẹ̀lú ibi tó ń kọjú sí yìí, yóò kàn yí síbi tí wọ́n bá sọ fún yẹn, àbí bóyá òun náà ló sì mọ̀ fúnra rẹ̀, ibi tó bá right yẹn ni ó kọjú sí, kò nídìí kí ó gé irun. Bákan náà, èyí tó ti kí tẹ́lẹ̀ kò nídìí kó dá padà, torí pé àwọn sàhábà tí wọ́n ń kírun lọ́wọ́ ńjọ́ náà, bí wọ́n ṣe sọ fún wọn, wọ́n kàn kọjú sí Káàbà ni, kì í ṣe wọn ò járun, èyí tí wọ́n sì ti kí tẹ́lẹ̀ kò bàjẹ́. Bákan náà, inú tá a tún rí mú níbi hadithi yìí ni pé khabarul wahid, khabaru tó bá ṣe pé ẹnìkan ló gbà wá, kò sí ní tó burú ńbẹ̀ tó bá ti jẹ́ pé olódodo ni, kò sí ní tó burú ká gba èrò khabaru náà, kò sí ní tó burú ká gbàgbọ́. Bákan náà, lásìkò Ramadan, bóyá ńgbà tá a fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀ ni àbí ńgbà tá a fẹ́ sọdún, tí a bá rí bóyá ẹni tó gbọ́ ní táwọn ìjọba wí ni o, tó wá sọ fẹ́lòmíì, onítọ̀hún ò gbọdọ̀ dúró pé no, òun ò ní bẹ̀rẹ̀ àwẹ̀ lọ́la, ǹjẹ́ kí lè dé, òun gágó òfin tí ara òun gbọ́ ní òsì, òun gbọdọ̀ gbọ́, tóun bá gbọ́ lòun ó tó gbààwẹ̀, bóun bá gbọ́ wọn ò ní gbààwẹ̀. Nígbà tí ẹni tó jẹ́ olódodo tó ti gbọ́ látọ̀dọ̀ àwọn ìjọba pé ìgbà báyìí ni,
wọ́n ti róṣù so kò sí tó burú kéèyàn tẹ̀lé ọ̀rọ̀ tí ẹni yẹn bá wí. Inú tá a rí mú níbi hadithi kejì òun ni pé àkọ́kọ́ náà hadithi yìí kò ṣàlàyé bóyá ìrun náfìlà ni Anas ń kí ni àbí ìrun ọ̀ranyàn, àmọ́ n tá a ti gbọ́ tẹ́lẹ̀ níbi hadithi síwájú ni pé ìrun náfìlà kò sí tó burú kéèyàn kí lérí ìkángun, àmọ́ tó bá ṣe pé ọ̀ranyàn ni Ànábì kí ní eré ìkángun. Wallahu a'lam. Bákan náà anna qiblatal musalli ala rahila haythu tawajjahat bihi rahilatu. Ẹni tó wà lérí ìkángun, ibi tí ìkángun rẹ̀ bá ti kọjú sí iná ló jẹ́ qibla rẹ̀, kò nídìí kó ṣẹ̀ṣẹ̀ tún yí ìkángun wọn kó yí padà, ibi tó bá ti kọjú sí náà ni. Bó tẹ̀ jẹ́ pé a sọ fún wa pé Ànábì sallallahu alayhi wa sallam tí ó bá gun nǹkan tó bá fẹ́ yẹn náfìlà báwọn yóò kọ nǹkan ọ̀gùn yẹn sí qibla, tó bá kọ sí qibla lẹ́yìn ìgbà tó bá ṣe Allahu akbar tán ni yóò ṣe wá kọjú sí ibi tí ń lọ. Wallahu a'lam. Subhanakallahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.